Bàbá mi àti lálejò. Ìgbà ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí. Ìgbà ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí. Síbi kí mi tọ́ bá wà. Máa sáré tẹ kọ́ máa sáré bọ̀. Ewé rẹ̀ kùrẹ́kù kan ò ní fà ọkọ̀ ojú òjú ọ̀nà. Ọ̀gbẹ́rẹ́ gbọ́gbẹ́bọ̀ ìwọ náà. Òfin fúnra wò, ọ̀yẹ̀ yẹra wò, bára ṣe ń folè bẹ́ẹ̀ lára folóko. Ọ̀rẹ́ Àdéhùn. ṣe é rí igi burúkú tẹ̀ ń wò yìí. Ó ti gbàbọ̀dè. Wọ́n sì là ọ́ lónìí bí Ṣàngó ṣe ń la ìrókò tó gbàbọ̀dè. Ayé gbatápà ikọ́ lè gbónú torí tí àyẹ̀bá gbatápà rẹ kọ́ máa kọ́ lè gbónú ó ní mójú rẹ burúkú tó gbójú kó o ṣe pakọ̀ báyìí báwọn ọmọ mi kákẹ́rẹ́ gbèsè ìbọn rẹ kò fọ́. Ẹ máa gbọ́jà tó rí ẹ̀ ti dàrú. Àjìyàn kí ló dé tó kúrò mi tó ń sá. Ẹ fẹ́ dọ́gbọ́n fẹ́ àdìo kẹ́ ẹ lè gbàgbára rẹ̀ pọ̀ mọ́ títí yín kó lè bá a dẹ́yọ ká. Kàfẹ́yàn nìkà ìwọ̀n ní ìkà lè yàn. Bí èèyàn bá ti ń kọyún àjẹun tí ò bá fi ewé bò ìyàn ọ̀rọ̀ olúwa rẹ̀ àmọ́ lẹ́mọ̀. Ìmọ̀ ọmọ ẹni Fọlábí ọmọ ẹni lọ ti ń fọ́ nínú gbọ́ ẹ̀gbọ́n. Pìtò tí bàbá lè lẹ́rù. Nǹkan ṣe mí. Àwọn ológun mi mọ̀ pé mi wọ́n ní òun wá fún baálé wa lóúnjẹ. Èdùmàrè mo dúpẹ́ o. Mo lọ rántí jẹ́. O lè fún mi ní tí wọ́n jẹ tí wọ́n mú. Mo dúró fún mi.